أعوذ بالله من الشيطان الرجيم. فاذكروني أذكركم واشكروني ولا تكفرون. يا أيها الذين آمنوا استعينوا بالصبر والصلاة إن الله مع الصابرين. فاذكروني أذكركم واشكروني ولا تكفرون. يا أيها الذين آمنوا استعينوا بالصبر والصلاة إن الله مع الصابرين. فاذكروني أذكركم واشكروني ولا تكفرون. يا أيها الذين آمنوا استعينوا بالصبر والصلاة إن الله مع الصابرين. فاذكروني أذكركم واشكروني ولا تكفرون. يا أيها الذين آمنوا استعينوا بالصبر والصلاة إن الله مع الصابرين. فاذكروني أذكركم واشكروني ولا تكفرون. يا أيها الذين آمنوا استعينوا بالصبر والصلاة إن الله مع الصابرين. الحمد لله في الضراء والسراء والصلاة والسلام على رسولنا نبينا محمد وعلى آله وصحابته أجمعين. إخوة الإيمان السلام عليكم ورحمة الله وبركاته. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي. أدوبي فون ولون وباو ọbati agbodo dupe fun nigba ta ba sunkun ati gba ta ba rin dandan ni ka dupe ti inu wa ba ndo dandan ni ka dupe fun nigba to mi ba njade loju wa iki olohun ola olohun ko ba nabi wa muhammad atawon rale re atawon sahaba re lapapo ikhwatal iman ayoma ya mi ninu esin wa لتعلم جميعا ادي بوبو وكلم ما كجو دا ولوجو اين ان خير الكلام كلام الله القران ناني ورو طلوريجو وان خير هدي النبي محمد صلى الله عليه وسلم وهدي النبي ايمان نبي محمد صلى الله عليه وسلم ona ni manati eyin esi na teyin ba tin to wa sharral umuri muhdathatuha ugbon ta ma fin josef olohun ta ba ri akole re ninu alquran ati sunna oni oni won pe la dadale nitori ta nsin olohun fi le wa lowo anabi fi le wa lowo eni ba tin seru e in si se dan awon belo ala kolo ma jasa se dan eyin ma ya mi ninu esiwa eto won ka gbe yewo ni role fasiko de ta ni en to se pataki ni ona ni asabru wa anwa'uhu wa fawaidu suru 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 iname lolo pin si anfani wo lenu oni suru manje kila anfani to wa fe ni o ba se suru en jo ba se suru kila wa parun to wa ليعلم ليعلم كل من يريد الحياة الطيبة او الفاوة واني بقواني تي ابا فاك بقبشي ايه رو نلي ايه مبي ادي باتبا قول ايه فعليه بالصبر قالوا لي دي سورو مانا يروري نتوري قول ايه سورو لولون في دا ولون دالي ايه سماتي لي funjo mefa oba to je pe innama amruhu idha arada shay'an an yakula lahu kun fayakun ba'da a'udhu billahi minash shaitani rajim to ba te pase ma je bayi yo si ma je be o wa lohun da sama tile fun jo mefa in to lohun yo ye wa ni pe won o kan ju dai pele pele lohun da gbogbo to lohun ba si da sinu aye pata e ri pe pele pele lohun ma nto pẹlẹpẹlẹ ni irúgbìn ta gbìn ni ọmọ jáde wẹrẹ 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 ọlọrun lágbára ká kí àgbàdo bolẹ kó sì di
ẹyin wakati kan ka si debẹ ka si ma ja ka si ma lọ le se je ọlọrun lagbara be ọlọrun ti se toju be lo to fi mu iyawa hawa to si mu jade laaye ninu ifata baba wa adam kẹ kan mu eyan jade lẹsẹ pe loyun e wo sama onduru ila sama illa Ọlọrun ti so fun wa pe suru lo fi daye orun die die ni o ma ran ta ba fe wo na die die ni o ma wo onduru ila alma ila almatar e wo ojo tolorun ba ro la to ke sama e ri pe die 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 ni o ma ro ti o ba kana yo ma ka die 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 onduru ila alinsan e wo mi eyan Ọlọrun lagbara kan bi wa lojo ka si dagba lojo amọ Ọlọrun kanju die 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 la ma dagba nitori pe nibi suru ibe lori wa fa wa manabi adam wal akhirah woni gugu eni ti o ba de al qiyamah ti o lo le sinmi lorun eni ti e se suru ni sinbe ipe al janna ya o e ma wa wo be eni ti e se suru olorun ni ka won ma ko lo musa fi asina won ni suru asabr wa salla ilaiha alijanna ta wa fe woyi akabata gun ta fi de alijanna oni suru ni jebe lan tara ahdan fi ni'amin illa wa qad sabar oni o le reni kankan ninu dera ninu gbadun e da moto re do e bi pe baba e ma ku gbadun be ba bi ipe nje be se nlo bo lataro ojo yin ni oni yo so fun pe ko ri be an-na'imu la yudraku bin-na'im eyan o le fi idera ko fi ri dera eyan ma fi wahala leyan ma fi ri dera ite won se n pe wahala yi suru leyan o ni lere asabru ite won pe ni suru wa habsu nafsi ala fi'li shay aw tarkuhu ibtigha'a wajhi Allah ta'ala o na ni kan ko kan wa ka je kemi wa habsu nafsi ti won pe be o na ni kin o di emi re lamore yi pe iro nti olohun ba ni ko se yi ogbodo se leyin na kin o di emi re lamore yi pe nti olohun ba ni ko ma se ogbodo se kini ogbodo se asaburu sababu saada won gbogbo eni to ba fe se rire laye to ba tin ji laaro ko to bere oriire suru ni koko bere nitori ko sọgbọn to fi le dele rere afi pẹlu suru eyan ma ya mi ninu esin wa olohun ba ni ba'da a'udhu billahi minash shaitani rajim bismillahir rahmanir rahim wal asr olohun ba ni mo fi asuku al asr bura innal insana lafi khusr olohun lawon mi eyan al istighraqiyya gbogbo orin eyan pata olohun ba ni won wa ninu ofu illa alladhina amanu olon lawon ti won ni imani nikan lofo nikan e wa ja wurawa se imani wa le fun wa ti o ba ti se imani kale ni o te yan ba ti ni imani ofo ma ba wa amilu salihat ti sin si seri ala mo sa fun ni seri se eyan ni si se bu ko mo re ti dada bo se dani leyan akole olon bo se ri na lọlọrun si soro re opo ti ba nkan je o jama adan wo pada wa de nigba ti o si gbagbo ti o si se re ọlọrun ni en ti ma si se re oni sofo o ta wa so bil haqq gbogbo awon ti won ma so dodo fun ra won ti won tan ra won je o ta wa so bi sabr ni tọlọrun fi pari en ọlọrun la won ti o ni sinu wahala gba ofo irole aye o na la won to je pe won se suru eyin ma ya mi bo ba ni suru o le tomo to ba ni suru eyin le jere omo teyin ba ni suru eyin le niyawo to ba ni suru o le pe nle oko to ba ni suru o le pe l'office to tin sise to ba se suru o le pe nu dere olo suru sila aso ijani teyin ma nda abura ti pa ota ofini kayan eyin ma ya mi
surat mokaleka suratul asr quran 103 adunya darul bala woni gbugbu wa ta ba ma ka le ma lati se lo yi pe ile aye ta wa ile adanwo laqad khalaqna al insana fi kabad olohun ba ni moda nsinu wala olohun se so na mo so darul imtihan ile adanwo ni al kabir yubtala agba wa to ti darugbo to ti pe ile aye olohun se danwo ti wo sare wa saghir yubtala omo dun kan omo osu mefa omo ose kan omo ojo meji won si lo ni cancer kin lo se folon olon dawo na al faqir yubtala bi faqrihi eri talika kusi kusi lo won paruwo aini aini lo so wada bai ironu la ro ironu lo san gbogbo nkan daru adawo ni olohun ma dawo pelu osi wal gani yubi mali olohun to ma da olowo na wo pelu owo re to ni wo ba wonu le wọn ni wọn bèrè nta tó bá tún bọ́ ta wọn ni wọn bèrè nínú ilé tó bá lòun travel wọn ni ẹ má pẹ́ o travel ti ń lọ náà wàhálà ní ń bá lọ ní ń bá bọ̀ yóò gun plane aya rẹ̀ ọmọ ajá yóò wọ train aya rẹ̀ ọmọ ajá yóò kó owó jọ ọ̀tọ̀lẹ́ni tó ń ṣiṣẹ́ ọ̀tọ̀lẹ́ni tí ó máa náà àdánwò olówó òsinmi ìjọba tálíkà náà òsinmi àwọn tọ́jọ́ ta ọlọ́run wọ́n bẹ nílé ayé ọlọ́run dá wọn wò látara ṣe bú wọn àti ṣe bí wọn tí wọ́n gbélé ayé ṣe lọ́wọ́ gbẹ̀yìn ayé alọ́ọ̀dá wọn wò gbogbo aburú tí wọ́n ṣe pátá ọlọ́run mú ìyá rẹ̀ wá bá wọn nígbà tó ta ọlọ́run tí ń jìyà kí ló dé tí wàlíì ọlọ́run àfọ́ ọlọ́run wàlíì lóbìnrin wàlíì lọ́kùnrin àwọn ànábì ọlọ́run kí ló dé tọ́lọ́run dá wọn náà wò àwọn sì súnmọ́ lọ kò sẹ́nìkan tó bọ́ kó nú àdáwò ọba àjọ rẹ ọlọ́run ọ̀dà wò ọba àjọ ta ọlọ́run ọ̀dà wò bó ń kírun ọ̀rà dà wò bó ń kírun ọ̀rà dà wò bó ń ṣeré ọ̀rà dà wò bó ń ṣeka ọ̀rà dà wò ìwọ lọ ń tètè dé mọ́ṣáláṣí ìwọ lọ ń káyìn kó ń bẹ ọ̀rà dà wò ẹni tí ò dé mọ́ṣáláṣí rí náà ọ̀rà dà wò tiẹ̀ bọ́rọ̀ bá ti rí báyìí jama ọlọ́run wa ń sọ fún wa pé àṣìbàn nas ṣe máa roni àyù tọ́ra kù ipe apayín tí a fi yín lẹ̀ wọ́n lá yòfsanun ànígbè ń tẹ́ máa rán léyìn lọ́wọ́ ládàáwò ọlọ́kọ̀ ti fatanna ọlọ́ni ẹ má rò bẹ́ẹ̀ o nítorí pé ti nígbàgbọ́ àwa ní dayin wo ọlọ́kọ̀ ti fatanna lẹ́dínà mí ń kọ́bìlì hìn ọlọ́run bá ní gbogbo àwọn tó síwájú inú àwọn ànábì ọlọ́run tán súnmọ́ lọ́n jù ọlọ́run láà mí wọn wò ọlọ́yà àlẹ́mọ́nà lọ́hùn lẹ́dínà sọ́dà kú ọlọ́yà àlẹ́mọ́nà káàdìbì a fẹ́ mọ àwọn olódodo àtàwọn òpùrọ́ láti dayin wo àdánwò ni máa tún náà ṣeré ìgbàgbọ́ bọ́bá lò nígbàgbọ́ orígbà tádàwọ̀ bá dé àbẹ̀lọ́wọ̀n aláàkọ́lọ́mọṣẹ́ làwá sùúrù yìí ọlọ́run bá dìde ìpè ànábì ni ìpè rẹ̀ muhammad sallallahu alayhi wa sallam wa subir lọ́lẹ̀ ṣe sùúrù kama sọ́bara ulul azmi min ar-rusul bí àwọn tààfúnlókun àwọn àgbà ànábì ọlọ́run ṣe ṣe sùúrù òun náà sì wà nù wọn ọlọ́run tó wá dá pé ìpè ṣe sùúrù báwọn ìyókù rẹ̀ ṣe ṣe sùúrù àwọn ulul azmi ànábì nuh ànábì ibrahim ànábì musa àtànábì isa àtànábì wa muhammad sallallahu alaihi wasallam àwọn eléyìí ọlọ́run dá wọn yọ lọ́tọ̀ nínú àwọn ànábì ọlọ́run síbẹ̀síbẹ̀ ìbá ṣe súnmọ́ ọlọ́run ọba tó musa rántíẹ nuh rántíẹ ibrahim rántíẹ isa rántíẹ ànábì náà rántíẹ sallallahu alaihi wasallam tàbá ní ká kẹnu bọ àdánwò ìkọ̀ọ̀kan nu wọn ilé oṣù ẹ̀yin máa yá mi nínú ẹ̀sìn wa eléyìí tí mo kà yẹ wa suratul ahqaf aya 35 wa qala ta'ala ọlọ́run tó ń sọ fún anabi ó ní wasbir ṣe sùúrù wa máa ṣọ̀bùrúkà ilà bìlà sùúrù náà ò lè dá ṣe àfi kọ́ ọlọ́run ràn ọ́ lọ́wọ́ lérí ẹ̀ ọlọ́run sá ràn wá lọ́wọ́ lérí sùúrù gbogbo ibi tábà ti nídìí sùúrù ọlọ́run sá jáde sí mbẹ́ torí tó o bá ṣe sùúrù ó jìyà ni tó o bá ṣe sùúrù ó tún wá invite àwọn wàhálà míì sínú ayé sùúrù gan náà ló bèrè sùúrù ni yóò máa gbé ọ nípò wájú ọlọ́run sùúrù yẹn yóò jẹ́ kẹ́mi rọ balẹ̀ kọ́dà sùúrù àwọn máa jẹ́ kí èèyàn máa dunnú pẹ̀lú àdánwò àdánwò wà o inú yóò sì máa dùn sùúrù ní jẹ́bẹ́jẹ́wà súrọ́tù nahal aya 127 nìyẹn wà ọlọ́run bá aláwò fi olùgbàgbọ́ òdodo lẹ̀ bó ṣe wù ká ní imáni tó àáfàá nu wa ṣéèkùn ni wa wàlí inú wa ajíbọ́lọ́run sọ̀rọ̀ nu wa ẹni tọ́lọ́run fi ṣètìjàbà kẹ́ lọ́kùnrin lóbìnrin tá a pé ọlọ́run bá fún mi tọ́lọ́run sì fi léyàn lọ́wọ́
ọlọ́run ọba ni bó sì ń ṣàdúrà tí ń gbà ọ́n ó tún ṣe sòrò nítorí ń ṣe àwọn kankan fún ọ ọgbọdọ sinmi ọgbọdọ jẹ kí ọlọ́run ọba rẹ ó dàrú mọ lọ́wọ́ o ọba rẹ ti mú wá nígbà tí gbogbo ẹ ń dẹun òun náà ló tún mú wá nígbà tó lé o ọlọ́run ọba ni ya ayé wà lẹ́dínà àmánú ẹ̀yin olùgbàgbọ́ òdodo ìṣubìrú ẹ lè ṣe sòrò wọ̀sọ́ ọ̀bìrú ẹ máa fúnra yín sòrò ẹ̀yin náà ṣe sòrò ẹ tún wàá mú sòrò níṣẹ́ àfáà ṣe sòrò ní kẹ́ẹ̀ máa wí ẹ bá máa sọ pé kánjúkánjú máa kánjú ọlọ́run ni ẹ sọ fúnra yín pé ẹ máa kánjú ṣé mo pé ẹ máa kánjú ni wọ́n máa sọ fún wa bá a lọ lókè wọ́n ni ó dì gbárí ilé rẹ látọjọ́ yìí kí ni wọ́n ẹ ti nù ẹ ti láwọn àgbàlagbà ń pè àgbàlagbà gẹ́gẹ́ tí kò ẹ gbẹ́jẹ̀ wa wọ́n ni ọdún wo ló ti wà lẹ́nu iṣẹ́ wọ́n fẹ́ kan olójú nu jàmbá àwọn yòókù rẹ wọ́n àtọ̀ ní táwọn yòókù rẹ sì ń sè wò lè ṣe kínní wò lè ṣe nítorí pé iná lòun ń lọ àlìjẹ́ náà ni wọ́n lọ ọlọ́run bá ní wọ́n sọ́ọ́bìrù tẹ láwọn tó fẹ́ kánjú láàrin ẹ mọ fún wọn sòrò wàrà ọ̀bì tó ẹ wá sọwọ́ pọ̀ lérí dáadáa sọ́tọ̀ àlì muran àyà 200 asọ́bùrù àlìwájú tàlátà tó àníwá ẹ rí sòrò tá a ní dandan ni ká máa ṣe yìí wọ́n ní ọpin sọ́nà mẹ́ta sòrò lérí nǹkan mẹ́ta asọ́bùrù àlàtọ́ àti ìlà a máa ṣe sòrò lérí ìmọ̀tẹ̀lẹ́ tọ́lọ́n wọ́sọ́bùrù àn máa ṣe yẹtì ìlà a máa ṣe sòrò láti má ṣe ọlọ́run ẹlẹ́ẹ̀kẹta asọ́bùrù àlà àkàdárì ìlà ìlìmọ̀ òlìmọ̀ a máa ṣe sòrò lérí àwọn àkọọ́lẹ̀ la ilaha illallah a máa ṣe sòrò lérí àwọn àkọọ́lẹ̀ tí máa ń gbomi lójú yàn ọ̀nà mẹ́ta tá a ti máa ṣe sòrò asọ́bùrù àlàtọ́ àti ìlà wọn ní kò sẹ́nìkan tí wọ́n máa tẹ̀lé àṣẹ ọlọ́run àfi kójú ń sòrò nítorí ẹsẹ ọlọ́run tọ́lọ́run máa ń sọ ni kì í wù ẹ̀mí wa kó ṣe lápèjúwe asọ́bùrù àlà sọ̀làwátẹ̀lẹ̀ mọ̀fúrúdọ̀ sùúrù láṣẹ lérí ìrún wákàtí mara allahu akbar allahu akbar lọ́wọ́ tún débi iṣẹ́ àsìkò tó fẹ́ máa jẹ́ wọ̀sán allah ó ti tún gbọ́ mi ó tún dáwọ́ rẹ̀ tó ń bọ̀ wálé tó ti rí ọ allahu akbar allahu ó tún délé tán ọbẹ̀ wù tán kó ṣe nara díẹ̀ allahu akbar allahu ó tún padà wálé kó tó di pé ó ṣàṣe kankan ó tún allahu akbar allahu akbar ó iná ha ọlọ́run ní ìrún lẹ́kẹ́ bí yíra tún ọlọ́run bá ní ọlọ́gbà o ilà alàlẹ́ kàṣẹ àfàwọn tí wọ́n bá ń bẹ̀rù ọlọ́run nìkan ni wọ́n máa ń kírun wákàtí mara sùúrù là á fi kírun tàbá fẹ́ kírun náà wọ́n tún ní ká farabalẹ̀ lérí ìrún jẹ́mọ́ ẹnìkan wọlé ó kírun ẹ̀yẹ́ ń jẹ́ka làwápá sọmi làwámdá làwápá anábì ní sọ́ọ̀lì fa ináka lámùtò sọ́ọ̀lì anábì lọ́ọ̀lì yé tún kí ọlọ́run ọgbà yìí tó kíun ìrún téèyàn bá ń kánjú kí ọlọ́run yìí gbà sùúrù láàfin kírun jama ẹ̀yin ọmọ ayá mi nínú ẹ̀sìn wa ọlọ́run ọba àlá onírọ̀bù sámà wa ti wà lárù ọlọ́run ọba ní èmi lọ́ba sámà àtìlẹ̀ wọ́n máa bẹ̀yìn náà wọ́n máa ti ń bẹ láàrin sámà àtìlẹ̀ èmi ọlọ́run mo ní o fa abode ẹ máa sìn wọ́n sọ bìnrin alẹ́ ìhà ẹ sì ṣe sùúrù lérí ẹ̀sìn yẹn àhálítà alámúláwú sẹ́mi ìyá ṣé ẹ tún rí ẹlòmíì nílé ayé ní sánmà àtìlẹ̀ tèmi àti ẹ̀jẹ̀ ń jókòó ọlọ́run béèrè lọ́wọ́ wa kò sí jama ọlọ́run tó ń sọ fún wa nabi sàlá wa amúri àhálákà bí sọ́lá ọlọ́run bá ní èrè ànábì àwọn ará alẹ́ rẹ̀ lásẹ̀ kí wọ́n máa kírun wá sọ́bìrì alẹ́ ìhà wá ṣe sùúrù lérí ìrún náà torí wọn ò ní fẹ́ kí ṣé ẹ ti kírun àti ẹ lè kírun ó tuntun sọjọ́ kejì bọ́ọ̀ bá ṣe sùúrù ó lù wá wá sọ́bìrì alẹ́ ìhà ọlọ́run ló ṣe rọrùn fún ọ mọ wá bẹ́ẹ̀ lọ́kọ́ ọlọ́run ṣe rọrùn fáwọn ọmọ tiẹ̀ náà láàánà sa alukari sùkọ́ ọlọ́run bá ní àbẹ́rẹ́ owó tẹ̀ ń kó jọ nahanu nàdí sukuk àwa là ń fún yín lówó ní tá a béèrè nírun wọlé akébàtò ní takuwa àwọn tó bá bẹ̀rù ọlọ́run wọn láti bọ̀ tán dáadáa ọlọ́run sàfàwọ́ náà sínú
Surah Taha, ayah 132. Asaburu ala qiyamil layl. Wallahi, o diloru pofe se qiyamil layl. Lawa asako kan, o ma se, lawa asako kan, irewese o mwo, ture yanyo, o wa se suru, o roju dide. O le ma ronon son, la ta go, mes santo te son, kwa jepi wang mwona lo, e fantoun diyo, o wa dewa go meni, an wa tegun kansi man fe la se ko ne jama, an wa se kutu, an tegun tutu, o nu wan lo, o wang badon ri, o wa nati pe, a, yanzelu rabbuna, ila sama i dunia, anabi mani, o la wang manso kale, te sama ye, taba ku diye, te mo pe nwaro, o wambe, ni wambe ri pe, alimi sa ili, ta lo fe toro nkan ko wa toro nisin ta lo fe wa foriji nkan kin foriji ta lo ni kankan to fe kin se fun si ta ma ste kwasuba o ti ta olon o kun sama ala koko nuzuluhu yeliku bidalali si so kale olon o yato si so kale ti wa ani joro daru mbe ni tori pe wo se akurisi yo samawati wal ard oni aga olon o fe ju sama ti lelo bolo lon se afewan sama la koko yanzilu rabbuna anabi lon so kale babe nuzuluhu laysa ka nuzulina si so kale tiwa awoma so kale lati third story bosi first floor bosi second floor ni tolon ori be ko kan gba na ni tie eyan ma ya mi ninu esin wa lasuko yi eyan roju oyin se suru ni awon to ba se wa se suru lasuko yi olorun ba ni won ti toju nkan kan fun won lorun anti man kenu loru in toju oriri tete ogbori ninu awon dada e dakun teyan ba fe wa ri gbogbo ore yi eyan se suru yo darun moju ninu awon ibada asadaka ona ni sara eyan ma ya mi seri gbogbo eno ba bu won lowo mo ro pe ko ni ti o fi se kiyan mu owo jade lapo ko wa fun eni ti ko bayan sise ko won lo le fi jeun ke se ndoro eni kan woni ma se sara afeni ti in ba se suru olorun ba ni walladina sabaru btagha waji rabbihim olorun ba ni gbogbo awon ti won se suru ti won fi woju re olorun wa qamus sala ila won te ri tan kirun wa anfaqu mimma razaqnahum awon lawon teri ti won nawo fa ni ti o ba won sise sirran wa alaniya won na ni koko won tun na ni gbangba suratul ra'd aya 22 eyan ni mu owo jade lapo afeni tin se suru ora ro tin bo aro bo gun okada re iwo lo firi gborun ojo orun iri e loro leleri iri re lorun ti yo o tun wole oleri iwo lo lowo re se mo yo wa elomin lo 6 hours leri driving ko to dare bi se elomin lagi elomin gbe kanga elomin gun opona elomin in wa trailer ise te elomin se tin fin da so sorun ba se da so lorun wa wallahi tin ba gbo se te elomin se eyo si bu ekun fi ha abu ndan se o wa se wa lawon ta o ku ninu kanga o wa jade o wa mu ni o wa fun o iwo wa gba free o wa lo le bi jeun in to se ni suru lojo se abelon ala kola masa fiasu na won suru teyan ba si se sara ko le da fun eyan ma ya mi ninu ona ti gba da fun yan ni keyan ma se sara bo ba tin se sara fa won eyan olorun ma wa ran won eyan ti o ma wa bu won na bo ba tin gbe se fa won eyan ti ran aye jeun olorun ma wa gbe se fun won na bo ba tin sanu an tan be la bere awon tan be loketi na ma sanu wona irhamu man fil ard irhamukum man fis sama olorun ba ni e sanu awon tan be leri le eni tin be loke na yo sanu eyin na olorun ma sa fi asuna awon sara olorun agbara olorun ba o bo ba ko ba ko to tun yo suru to ni le mi a ko ba ko to tun yo mu eni ba na o si maslasi tin na o sojo na olorun tin fe bi lowo ti gbogbo yin dodo re tin gbowo fun yin owó ogun ni gbé fún yẹn o ẹ mọ̀ràn pé kò ní tí ò ṣe o ní bùkátà ọ̀pọ̀ bùkátà rẹ̀ ti fún yín ni wọ́n bí ya ti ẹlòmí ọ̀jẹ̀ gbèsè yóò sì máa san gbèsè ẹlòmí òun náà sì jẹ sùúrù ni lèèyàn fi máa náwó ọlọ́run bá ti sọnù ayà yìí
biro walide daada san obi wa e mo yami bo lo se fe toju obi.